kábíyèsí olúwa mi a gbọdọ mọ sọ ni o bí ẹ bá lè gbé ọdún mẹwàá lórí ìtẹ àwọn bàbá yín bí ẹ bá bí akọ olúwa mi ó léwu pọ o tọdún mẹwàá pé tẹ ò bí akọ ẹ forí ìtẹlẹ o ẹ dẹ fìlú ìlẹ pátápátá. Ẹ pẹ̀lẹ́. Ṣé o róyún tí mò ń wo òun? Atẹ́gùn la sẹ́nu fi. Bí wí ti jábọ̀ lára igi tí kò nígi lára bójú ṣe rọ sórí ilẹ̀. Omo to ra dani asokale anfani awo bini ni meteta oni won wa nu yun e ba mi bi awon alale ka mo meteta o bi okunrin Abiye Abiye won la keji mo fe su a se mo Abiwere